Àgbékẹ́ wù mí mo bá lọ. Àgbékẹ́ wù mí mo bá lọ. Akíkú máa pa ìfẹ́ mi karùn-ún máa ṣe ọ̀yà. Àgbékẹ́ orí tó ká Àgbékẹ́ adé mi ṣe ń dára mi ní ọmọ kíkẹ́ lọ́mọ ń pè wọ́n. Ọmọ Ògolúwa mọ̀ pé ó máa gbọ́ ẹnu mi onílọ́jọ́ fi rẹ̀ gangan ọjọ́ tìyà mi ò sí lẹ́yẹ. Àgbékẹ́ adé mi rèé wọ́n mú bí ọjọ́ rẹ̀ wà lóbìnrin bó bá lẹ́rìn músẹ́ a máa dá mi lọ́rùn bẹ́ẹ̀ ló múrí àkàn owó. Mama kan jí mọ̀ pé ó máa rìn kó máa yan fanda. Ọ̀rí ìyá ti wí fún mi wípé Máyámọ̀ ọmọ wa ni ó. Àpótí ẹ̀rí mi mọ̀ náà ni Ayọ̀mídé máa pọ̀ lọ́wọ́ àwa gidi. Ọmọ kan tó jẹ́ gbàgbé ìjọ ọmọ lọ ni. Ọ̀rí Máyámọ̀ bàbá rẹ̀ Adélẹ́yẹ Ògolúwa ọmọ ara òkò mi wí fún mi wípé wọ́n pè ń bá wọn tọ́jú Máyámọ̀ dáadáa lórí ìrì ọmọ ni. Igbó ní kú kólókò má lè rògbèrò nípò lọ́jà ká máa fi. Obìnrin ò ní pọ̀pọ̀pọ̀ kémi máa mú lùlù fẹ́mi. Àgbékẹ́ adérẹwà lóbìnrin ti rákọ̀tẹ̀ gànkọ́. Ìlọ́dìlé àwọn bàbá rẹ̀ ọmọ Másáyẹ̀sá nílé. Ẹ̀yin lọ́mọ yé tóró má jọ o. Ọ̀rí bùn bá dé màsà yìí kí n tó débẹ̀ máa dé bòrò létí ìṣàlà máa dọ́jà nílé yín máa tún dòdò ju. Ìyá kò yí kọ́ ṣe ń bẹ̀ láàáfíà ara gbogbo wọn ni ẹ bá ń kí wọn lólódì ẹni kankan. Ìmọ̀ṣà yóò ọmọọṣẹ́ tọrọ tó jẹ ọmọ owó yẹlé ní ọmọ sí ẹ̀ta ọmọ òtòṣì òyà ọmọ ènìyàn. Òtòṣì ló ṣubú lọ́jà tí wọ́n fẹ́ rí sí búlú lébọ́ ṣubú lẹ́yìn ariwo gbèdé wọn ta. Ta ni ìṣẹ́hùn kó wá wí o? Ìṣẹ́hùn mímí bọ̀rọ̀ lọ́wọ́ èmi Àgbékẹ́ adé adìyẹ òtòṣì. Wọ́n ní jẹ láàrin ìgbẹ́ olówó lè bọ̀bọ̀ tí yín ní jẹ ní gbangba oko. Mo pé máa gbọ́ ẹnu mi. Ẹ̀yin lọ́mọ onírúwá mi délé. Àgbékẹ́ mo bógiri ròde. Oníyọ̀wá mi délé. Mo bógiri ròde. Ògiri omi pọ̀jọ kà lọ ló bá dín kókó. Máma máa jẹ́ kó mi ó pọ̀jọ kà mí lọ. Ẹ̀yin lọ́mọ sàmbàsàmbà gbogbogbò mọ̀ ó ti jẹ́ eégún.